alẹ ọjọ ìgbéyàwó ẹ tó yẹ kó jẹ alẹ ìdùnnú jù fún ẹ. Are you mad? Owó ṣíkọ. Màlúù drugs. You came ordinary beer. In fact, àwọn ọ̀rẹ́ tó ń fa sìgá tó ní ènìyàn ṣe báwọn rìn mọ́. Mo ní kó máa fọ́ ọkọ mi. Àdàbà bí ẹgbẹ́ kí lọ́mọ yẹn ṣe, bá a mọ́. Tọ́lí ṣe tó ń ṣe yẹn, ò fẹ́ dojú sí bàbá àti ìyá ẹ̀, ọlọ́run ò dẹ̀ nígbà. Máa máa pa iṣẹ́ olúwa díẹ̀ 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 bí máa fi pọ̀ lára ẹ̀. Bẹ́ẹ̀ni. Responsible husband ló máa fi àwọn fámìlì ẹlẹ́sìn nílé tó máa lọ for good 7 days. Bó ìgbà kankan tó bá ṣe máa gbàpọ̀ lọ́hùn wá o. Ṣé kì í ṣe pé ọkọ rẹ wà ò lè takútú? Exactly what I'm saying. Ó ti ẹ̀yẹ gbogbo èèyàn kan máa gbà wọ́n mọ̀ràn fún kíyàn lọ níyàwó ni kò ń ṣiṣẹ́ lẹ́nu wọ̀ tó bá jẹ́ pé bí gbogbo marriage ṣe ń ríre pé ọkùnrin àti obìnrin fẹ́ràn wọn sílé kó máa fi ìníjà fọlá rẹ a ó pè mí kí n má níyàwó ilé kí n wà lápò. Tá a bá rí nǹkan tí iṣẹ́ olúwa tó ṣe fún mi sọ fún mi bó yẹ ga lójú ẹ̀ báyìí ni mo ṣe máa dàgbà jù. Kò síjà láàrin èmi àti ìyàwó mi bí ẹ̀gbọ́n àtàbùrù la ṣe máa ṣe nílé ṣe bóun ni mo rọrùn. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọ̀gá ni ẹ o iṣẹ́ ló kàn ń pàwọ̀dà bó ṣe wù ẹ́. Ṣé lóòótọ́ ni pé Gboyega ò wá sílé? Kò wá lè. Tẹ̀wọ̀ rẹ bá ṣe léyà àjọ rẹ bákùtàn ṣe léyà àjẹgi tí àwọn ọmọ bá wá ṣe léyà nǹkan àjẹyà. Àṣeyàn gbáà ni Gboyega jẹ fún mi. Mo ní kí Gboyega tó pa mí sínú ilé kí wọ́n máa bọ̀ lé àwọn tó ní mi jẹ jẹ tó ní mi ò lè wá kú báyìí. Ó ti débì báyìí. Ayé ò sí bí ijó ti lọ ni mo ti ti yàrá ẹ̀ pa ń bí.